èrò bá mi ká lọ sílé jẹ́jẹ́ ká lọ wo Medina aya rẹ̀ tí sọjọ́ ìbí ẹ̀ lọ́wọ́. Medinat mo bọ́ ọ dúpẹ́ mo bọ́ ọ yọ̀ mo bọ́ ọ dúpẹ́. Olúwa ọba ló dá ọ sí mo bọ́ ọkọ ní ọpẹ́ fÓlúwa. ẹlẹ́yinjú ẹgẹ́ aya rere lọ́ọ̀dẹ ọkọ ni mò ń bá wí. adúmáradán dúdú yẹmí awẹ́lẹ́wà tó yàtọ̀ yàtọ̀. òrékelẹ́wà ìbàdí àrán ìbàdí ìlẹ̀kẹ̀. ìkẹ́bẹ̀ tó máa ń jó ọ̀pẹ́lẹ́ngẹ́ awẹ́lẹ́wà lóbìnrin. awẹ̀wò àràbí ẹni lọ rèé sànà ìyàwó ọmọbìnrin gbọ́ngbọ́n gidi aní púpọ̀ lẹ́wà. sójú ni kí n sọ ni àbímú tó dúró déédéé. sẹ́yìn ni kí n sọ ni àbára rẹ̀ tó jọ̀lọ̀. ọmọlúàbí tòótọ́ ọmọlúàbí òdodo. ọmọge omi tó dáa tó rẹwà tó dún yùgbàyùgbàyùgbà. aya jẹ́jẹ́ mo bọ́ ọ dúpẹ́. ọmọ ọlọ́jọ́ ìbí òní ọ̀tọ̀ ọkọ̀ yayọ̀ fọlọ́wọ́ ọba tó dá ọ. àìmọye èèyàn bẹ́ẹ̀ jọ wọ́n sáyé lẹ́ẹ̀kan oṣù tí wọn ò sí láyé mọ́ ikú ti já wọn kulẹ̀ bí àpò ẹ̀wà. èlò la fẹ́ kàléyìn adépèlé nínú Olódùmarè tó ti ṣe fún ọ nílẹ̀ yìí kọ̀tán bí. ìyá Esther olóúnjẹ ní tẹ̀dí roundabout ọ̀rọ̀ rẹ tọ́pẹ́ o. oúnjẹ gidi oúnjẹ tó sara lóore oúnjẹ ìgbàlódé oúnjẹ tó dùn ní yùgbàyùgbà. ọ̀dọ̀ ìyá Esther tó wà ní tẹ̀dí roundabout ní ẹ tètè yàkọ̀tán bí. ibẹ̀ ni gbogbo ọmọ aráyé ti ń jẹ oúnjẹ tó gbádùn nílé lóko. ọ̀dọ̀ rẹ̀ lógúnlógún àwọn èèyàn ń wá. wọ́n ní ìyá Esther olóúnjẹ ní tẹ̀dí ọlọ́gbọ́kù gbárawọ̀. ọkọ tó fẹ́ ọ sílé Mr. Jẹ́jẹ́ ó ní my darling ìfẹ́ mi o ó ní ayọ̀ mi o ó ní ìdùnnú mi o. Mr. Jẹ́jẹ́ ní ẹyin lójú mi o my honey my darling ìfẹ́ ayé mi o. ó ní àbùkù òní kan Ẹlẹ́dùmarè ní jẹ́ okánjú kú. ó ní àṣeyí sáàmù ọdún ayọ̀ lọ́ọ́ ṣe lágbára lọ́wọ́ Olúwa. ọdún owó ọdún ọmọ ọdún àìkú tí ń ṣe baálé ọrọ̀. ó lọ jáwé pẹ́pẹ́ lónìí ó ti dandan kó tẹlẹ̀ yí pa o. ó pẹ́ láyé láṣẹ Ẹlẹ́dùmarè ọba. olójú rẹ ò ní fọ́ etí rẹ ò ní di ò ní yarọ ò ní ya wèrè. pẹ́pẹ́pẹ́ lòún ṣe nílé arọ́ àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà. òjòjò ní sọ́kọ́ lọ́nẹ́jà kókó lára ọ̀tá lé wàá gbọ́ wàá tọ́ láyé ogbó rẹ ò ní ráre. kò sí bó ṣe pẹ́ tó láyé òní mọ bó jẹ ọmọ lọ́lọ́ọ̀lù ọba òní ṣọ̀fọ̀. ọmọ oníwọ̀ olódò ọba ìwọ olódò ọba ìwò ìwọ ìwòrìwò tẹ́nígbà ọ̀la ni mo wí o. ìwọ ìwòrìwò tó ní dẹrẹ́ pèpèpèpè tó ní dẹrẹ́ pè títí tí tẹnu ẹ̀ kárọ̀ bọ́tọ́dọ́ tẹnu ẹ̀ kárọ̀ bòtòtò onídẹrẹ́ òsì jẹ́ kí n mọ bí ìwọ gbégbà lọ. àgbẹ̀ ni yín wọn kì í gbowó là lọ́wọ́ yín. àgbẹ̀ ni yín ọmọlọ́lá tí ń sẹ́ kẹ́kẹ́. àgbẹ̀ ni yín ọmọlọ́lá tí ń kábàjà. àgbẹ̀ ni yín ọmọlọ́lá tí ń wẹnu ọbẹ̀ jẹ́jẹ̀jẹ́. ọmọlọ́lá tí ń fẹ́ jẹ̀wẹ̀. èròjà àgbẹ̀ tẹ́ ẹ bá ti dọ́dọ̀ ọba kẹ́ ẹ yára dúró. ojú ọwọ́ kì í jẹ́ kẹ́sẹ̀ ẹyẹ ó tóbi. ìrù ọ̀kẹ́rẹ́ wọn kì í jẹ́ kọ́dù ọba ó tòrò. omi ọba ìbá tòrò kí làbá mú bọ ọba kí làbá mú bọ̀ sún kárún òun jagun. òòṣà méjèèje tí ń bẹ nínú Ìwó wọn kì í jọkà bẹ́ẹ̀ ni wọn kì í jiyán. bọ́lẹ̀ bá ti lẹ́ ogun ni wọ́n ń tọrọ lọ́wọ́ àwọn bàbá tó bí yín lọ́mọ. ọmọ tẹ́nígbà ńlá ni mo wí o. Ìwó tí ò bá so ní kọlà bẹ́ẹ̀ a sì máa tẹran nílé bàbá tó bí yín. Ìwó tí ò ní lẹ́kùn tí ò ní kọ́kọ́rọ́ ẹ̀rù wẹ́wẹ́ ni bàbá yín fi ń wọlé dẹmọ. Ìwó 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 ìwòrìwò Ìwó èrò tí rèlú Ìwó bá a bá ti lọ́dọ̀ ọba kẹ́ ẹ dúró mo bá ọ dúró mo bá ọ dúpẹ́ mo bá ọ kọrin ayọ̀sọ́ lọ́wọ́ ọba tó dá ọ. ìwọ tó sọdún yìí wàá ṣe tẹ̀mí lágbára lọ́wọ́ Olúwa. Medinat ọkọ rẹ Jẹ́jẹ́ ó ní kí n mọ̀ ṣàdúrà fún ọ wípé aya mi o òdòdó ayọ̀ rẹ kò ní rẹ̀ dànù.